abe glory olorun mustafa ni ola la baro wa sore emergency kile o nipa ta ba de ikolo re pada olorun o ma da be po nlala ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o tu fa iko si inu aye re ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare padra fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubuku o ya ko buku fun o amen get olorun alafia ki o wa pelu gbogbo eniyan ni kutukutu owuro yi ni mo gbadura fun ni ojo isinmi ani isinmi memo wa libanu infanu kabum isinmi akoko ninu osu kesan mo so tele saye e loruko Jesu oro re ma gbo adura ko ni se ti e ti olorun a gbe aye re wo o ma pa olerin ayo o ma dun on ninu osu ya pe o wa ni aseyori olorun a gbe aye re wo wa lere iyanu ase mo be ko le yi pada Jesu oluwa wa oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Sida Kagori Church Land of Reality tolujo wa ni Gbaremu Idebi Airport area ni ilu Ibadan nitori mi o nitori re Olorun lo pase fun woli re baba sebi oba ki won wonu awe 140 days akori re ni damila emi o si la ase agbara to ngba ni la ma sise iwo le ri kan je ka jo pade ni sebi oba we are the 140 days. Apostle Dr. Samuel Mustafa JP, Baba Sebi Oba. Lolu apala sefu o ti bere. Nitori emi ati ani. Afi ko ri gbo wa ti bi pade agba yi lojojumo o. Iwe Jeremiah ori 17 ese kerila. Oluwa ti setan ati gba ola. Odi dada ko ola. We are the 140 days ti bere. Lati Sunday August 14 titi wa Saturday December 31 odun yi ni. Atu aya ma bo ni Sebi Oba headquarters. Ati ni gbogbo ijo wa. Seed of Christ go to church one branches. Si aro ye re dolorun wa oluwa yo gba Nigeria la oluwa yo gba emi ati ela kalejo ma se bi oba loruko Jesu amen olorun alade wura God the crown of God ashe ninu awon orun authority in heaven akobi ninu awon oku one of the dead agba ti n pere nija father avenge olua lowo alaimeniyan of the helpless enyi ni olorun you are god ti agbara nbe ni owo e that holds up power olugbalaraye savior of the world mo gbadura I pray ni ona ojo isinmi this sunday awon eniyan kan reti re lowo lowo I expect you right now won reti re lowo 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 see you right now won reti re lowo lowo I expect you right now olua gbe aye won wo visit their lives mi o maye je reti re laaro yi people that are expecting this morning mi o maye I don't know the people that are expecting. And what don't want to the people that are expecting. Iyanu ni won ma ba pade. They have miracles. And what kan o de ba won lojiji. Comes to them suddenly. Okore Bethsaida. That man at the pool of Bethsaida. O de ba lojiji. Came to him. O de gba iyanu e. And he received his miracle. Me o wa ma iru ireti ireti tenu re. I don't know your hope on him. Me o mo nkan to fe ko se fun o. Me mo bi ti won ba oro re de. Ama mi soro. Gẹ́gẹ́ bí wo ní rẹ̀ lónìí àná lónìí àṣẹ àti agbára ọlọ́run ó máa bẹ ayé rẹ̀ wò jẹmọ ìpè Abrahamu àti Sarah ìyàwó ẹ̀ ó dé bá wọn lálejò nígbà tá ń gẹ́ ní dé àti ayé wọn yí padà ní bẹ́ẹ̀ ni àsìkò tó lórúkọ Jésù ọ̀rọ̀ bẹ̀ owó níbo mamre ó dé bá wọn lálejò. Ìtàn wọn yí padà. Àní àsìkò tó fún ìbẹ̀wò Ọlọ́run nínú ayé ẹ̀. Ìbẹ̀wò Ọlọ́run. Ìbẹ̀wò Ọlọ́run. Ní orúkọ Jésù. Ó máa gbé ayé rẹ̀ wò. Àwọn ọmọ ẹ̀hìn. Nígbà tí ó sú wọn. Nígbà tí wọ́n rí Jésù. Lẹ́yìn ìgòkèrè ọ̀run. Nínú ìwé Yohánù. Ò jẹ́ mọ̀ yìí pé. Ìrètí wọn ti pè. Wọn ò mọ tí wọ́n ṣe mọ́.
wọ́n padà sẹ́yìn wọ́n lọ ń pẹja àmọ́ Jésù dé bá wọn lálejò ní ọjọ́ náà wọ́n sanwó dé apẹja ènìyàn wọ́n padà sí ipò ọlá wọn ẹ wá gbọ́ ẹnìkan gbọ́ mi èmi ní ó rí ìwòlí rẹ̀ mo sọ tẹ́lẹ̀ mo ní Jésù yìí ó máa dé bá wọn lálejò ó máa bẹ ayé rẹ̀ wò sọ́rí àwọn iṣẹ́ kan bẹ tí wọ́n ti dòkú pátápátá tí wọ́n ti dòkú gbèsè ti tẹ̀ wọ́n mọ́lẹ̀ wọ́n ti dalẹ́ ìmọ̀ ṣe ìbẹ̀rù ló nílò àárẹ̀ àbànùsọ̀ lègé máa arábùdá sáyíkà dàbọ̀ sẹ́díàmù àràbìnàgàlóbíà wọ́n pàṣẹ ní lórúkọ jésù àgbà àtọ́jú agbára lọ pèrè rẹ̀ lórúkọ jésù ó máa bẹ ayé rẹ̀ wò ó máa bẹ iṣẹ́ rẹ̀ wò èéṣe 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 ọmọbìnrin yìí tó fi sọ ẹkún àdó sọ ẹkún ẹkún àfọ ìdá kìíní ń pa ọlẹ́kùn lórúkọ jésù mo ní ààrẹ ọlẹ́kùn lórí lórúkọ jésù ó mi jẹ́ ojú rẹ̀ ó gbẹ lórúkọ jésù arábìnrin arákùnrin kílódé tí wọ́n ń bà ọ́ lọ́kàn jẹ́ ìbànújẹ́ oṣooṣù tó bá ti tó àkókò kọ́bẹ̀rẹ̀ rẹ̀ àyà rẹ̀ ti máa já bọ́ bá ti àárí wọ́n wọ́n pé kí ló tún dé ìwọ nìkan lọ ń dáronú yìí kílódé àsìkò ti tó báyìí àní jésù olùbẹ̀wò ìyanu rí ìyanu ọlọ́run àwọn ọlọ́run olúwa àwọn olúwa àkọ́bínú àwọn ọ̀kú rádíò àmọ̀dé gàfà lẹ́nu ọmọta lónìí mo sọ fún ọ pé ó dé bá ẹ lálejò ó dé bá ọ lálejò ó dé bá ọ lálejò ó dé bá ọ lálejò ọlọ́run mi ṣetán láti bójú wù ọ láti fàánú gbé òdìdé ìwọ tó wà tìmọ̀lé àwọn àgbà mo sọ fún ọ pé àsìkò tó báyìí lórúkọ jésù óyá máa jáde bọ óyá máa jáde bọ óyá máa jáde bọ mo gbọ́ wọlé òróró yẹn níbi tá a dá òróró nílé ibẹ̀ náà ni mo gbọ́ wọlé ìwọ wo ni gbàgbọ́ rẹ rọ mọ ìwọ wo ló gbàgbọ́ nínú ọ̀rọ̀ mo gbé ọwọ́ lé àní àṣẹ náà ni tá a fi pè mí jáde tá a fi yà mí sọ́tọ̀ mo wá fi gbàdúrà fún ìwọ àyànfẹ́ wípé nínú ìdè tó wà ìgbèkùn tó wà àti kọ́ wípé òróró yóò dá ìdè tí wẹ́wẹ́ lórúkọ jésù àtúọ̀sílẹ̀ wà á kọrin ẹ tún mi sílẹ̀ ìmí kì í ṣara ikú ẹ tún mi sílẹ̀ òwúrẹ́ fóun ara ẹ̀sọ́ bẹ́ẹ̀ ẹ tún mi sílẹ̀ ìmí kì í ṣara ikú mẹ́rùndà sẹ́ni ẹ̀dúnmí ẹ̀dá lórúkọ jésù àtúọ̀sílẹ̀ kọ́ńdà sẹ́gun jésù olúwa wa yes ẹ bá báyìí pé àyájọ́ òní ọjẹ́ ọjọ́ òru general anointing service so òní máa lágbára àwọn èèyàn kan bẹ tí ìrìn wọn á yá lónìí wọn á fi òróró lé wọn lọ́wọ́ bẹ́ẹ̀ ni àwọn kan bẹ tí ìrìn wọn máa yá ìlú àwọn wọn ni wọn máa gbà òróró ní headquarters ní òní ó gbọ́dọ̀ ní agbára àṣẹ fẹ́ jáde agbára fẹ́ sọ̀kalẹ̀ a fẹ́ tú ayé rẹ̀ ṣe ṣe ẹ̀yin obìnrin mo sọ pé òní ọjọ́ ọdún ló jẹ́ fún yín gbogbo ètò ẹ̀jẹ̀ kẹ́ ẹ gbádùn ọkọ yín ibi ọba wà mọ̀ bò wá ọgbọ́dọ̀ gbádùn máa yẹ ìgbéyàwó ni you have endured but now it is time to enjoy your marriage it is your time to enjoy your marriage you have been managing your marriage but I declare this is your time to enjoy your marriage every power that is disturbing your marriage as from today you will see them no more lẹ́sà gbọ́bàá ìnáwó àbàṣà mọ́ pàṣẹlẹ̀ lórúkọ olúwa èyí tó yí mọ́ tọ̀ra pálá nínú ìgbéyàwó yẹn ó tó gẹ́
Omenera re de. Yes, akori wa ni my year of freedom. Then all that koko na to bayi. So mo gba be pe gbogbo eyan ma nilo igbese. If you ba wa ninu ibada. Sa ma bo wa. Bo ba ti lore meji. Wa ri boss ma go wa church. Eyan e kan ko. Bo ba gba lakia. So but nobody that like you. Wow, my bone. Jokes on airport. So first thing we are going to do. Okada, my bro, what? Have you pop jokes on? Wow, boy, look at them. So first thing we are going to do. The bad, the one you fall back. Name bad. Wow, boy, look at them. So come, boy, say you are. Oh man, you are bad. I can see a drug. I can see a drug. You are what? Can see a drug buy. Hey, oh man, say pataki friendly. But what am I also for? Without that cash or a pony for food, make sure you wear white. I because you have football out and you are pony. Only look up for road to a shilling to be delivered with a home. Oh, my boy, don't you know? Oh, pony, yeah, that's don't call him. Get that feeding. I ya sort of name was on for if you are about bo. I want to want your beer, papa. One bit of football is a shit. One month about all time. So, I'm not feeling ya in your sort of it. But what practice one of my fellow, but let go of my fellow. Oh my sir, you bad on me. But now, your shell, ne ah, Patakot. Oh my sir, Abuja. Oh my sir, you need Salu. Oh my sir, na Abel Kuta. Oh my sir, Kakiri Bobo branches. One in Lusada, no Aja, Ikorodu. Back now, ne Abuleba, ne Lufa Pe. Oh my sir, Embe. Oh my ne Abara. La Aroyi. I said da Olololo. I said ya Osoto. Oh my fiya ya Osoto ne. Oh, Baba, that Fidi. Oh, for a judge, say, oh, that one more top of best that Fidi. Oh, you didn't see. I'll be Kenyan, eh? How much do you know? How much do you know? But I want to sell it. No water, come here. Lee S. Kefa. He was Samuel. Samuel, can it? Only can it? The logo. Can I say Kefa? But the sack of you? Yes. What's the shelling that one day? Yes. What's it with Fuper? Nito Tong. And me, I'm Rodo and Benua Jure. Yes, you go for someone to pay. My share would you read? My word, you have the gigare. Nitori pay me call. Oh, no, no, call. I want to buy you, only one guy over there. I want to buy you. Your coming today is a privilege for you. Oh, yeah. Then, to make a better future. Amen. So, sorry, a good thing, but what you are before you. Oh, no, madam. He's right down. Bear me, baby. So, Baba, no, no, where's every care? Verse 27. It's on you, pay. Daide suwe we igbo kuno wa o la ti ku obe igbo ko awon agbani o igbo ko awon agbani o la ti ku obe ba lo se se ketala ki le se ketala ni gbaro ni samali mu iwo ro yes o si fi ya si oto laarin awon arakunrin re o ya da finish oto laarin awon arakunrin re afẹ ya osoto kuro laarin awon tejo nbe awon eniyan re afẹ ya osoto ma ru ina ya ogogon mi da ro pa ba pa send me lo ko oluwa mo so fo pe eni to ran mi ni se ni oruko jesu o ma tu o sile o gboluwa ni o ni ki se man tu pataki ki ya osoto man tu ki ya osoto so bi la kan bi se ka ko lo si Europe ti mo lo yi so Paris la ti ma lo iso address fun ni tabati be safe lo wa gbo address daada be ni so o gbo dara fun o itare gbo yi pada olorun gbo be aye re wo o gbo re gbo jade 99 o gbo yen ma ni agbara ma fo ni manchu yen be ni o lu so pe to yin fun awon eniyan ma fe ni so ibi o ba wa ibi to ba ta ti wa ni Europe ni London e ma bo ni gbo gbo be ka jo pade awon kan ti o ti rati kan wa ta America to lo wa ti o to wa to si ma bo ka jo gba ki wa ojo kan ni wa jo lu wa o ma ni agbara rebuona asoko di agbara ma pa seno daba agbara to da wo to lo ni lo ni mo wa wa le sha me ma pa la sha agbara ye gbe la Nitori mi o nitori re Olorun lo pase fowo ori re Baba se bi oba ki won wonu awe 140 days Akori re ni Damila emi o si la Ase agbara to ngba ni la ma sise Iwo le ri kan je ka jo pade ni se bi oba We are the
140 days. Apostle Doctor Simon Mustafa JB Baba Sebi Oba Oluwa palase fun o ti bere nitori emi ati ani afi ko ri gbo nwa ti bi pade agba yi lojojumo o iwe Jeremiah ori 17 ese kerila Oluwa ti setan ati gba ola odi dada ko ola awi atadu oni 140 days ti bere lati Sunday August 14 titi wa Saturday December 31 odun yi ni atu aya ma bo ni Sebi Oba headquarters ati ni gbogbo ijo wa seed of Christ God in church worldwide branches si aroye re to Olorun wa Oluwa yo gba Nigeria la Oluwa yo gba emi ati ela kalejo ma se bi oba loruko Jesu amen. Hey, Oluwa Orun wo won ni atope Jesu won ni ye atope lowo la ba ti se ato bawo la ba ti se o ji ko re o je ru wa re o je ru wa re o je ru wa re bawo la ba ti se o ji ko re o je ru wa re o ti ra ta fe fe o je ru wa re bawo la ba ti se fe ye o je ru wa re bawo la ba ti se fe ye o je ru wa re Oh, yeah.
Yeah.
once. Call it once. I saw the thunder. You tell God. The power that in the midst of timber said. The power that delayed me. The hidden mercy to reach me. Call fire in my life. That will make you not to receive good things. You will just be smelling your possibilities. You will just be perceiving it. You will just be looking at it far. You will just be hearing it. It's an evil power. It's not allowing you to get good things. I don't know if you'll be able to pray this prayer. You will disagree and scatter it all. The power. He coming out to possess good things. All the spirit. Chase it out of my life. In the name of Jesus,
In the mighty name of Jesus. In the name of Jesus, the name of Jesus. In the name of Jesus, the name of Jesus. If you can believe, and you can say amen with you, authority comes up from my mouth. In the name of Jesus, that great thing, tangible thing that will be given to you, that will make you great before the end of the week. In the name of Jesus, we say it. Amen. In Jesus' name. Hey, what's the deal? So fun Jesus, ki Jesus so fun emi mimo. Mo ti de Oluwa. So fun Jesus, ki Jesus so fun emi mimo. Ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa. Ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe. O ti to akoko wa gbe mi. Hey, I said jade lati enu mi. Authority come out from my mouth. Oluwa lowo anyan o ma te olowo loruko oluwa lo pade lo pade o si ma pe o wa de se bi oba Jesu oluwa wa amen o ma ya pere gbagbo e si bless e laba lo tori pe olorun ho ro mi lesu o fe si si agbara nu aye awon to ba de te de le le o ni e ko ta si awon to ba de te de o wa da o awon to ba de te de wa da o o de de dara fun eni do dem a pobo do dara fo so to ba na ojo no wala awon to ma gba be be akose ni akose ni e o se nbi akoko bayi la o ma gba ru e ni ekota lo ko Jesu ya no ma sele mo ni ya no sele e godo re ni ayo olorun wa be aye re gbo branches wa pata ni akose adua iwa ni one ni wonderland akose adua o wa nbe I ogba ororo nje story e ma yato tan le tasi olori ko to wa bakan na so eyin te ba wa ne Mania, Darapo Mawa, Darapo Mawa, Kajo Badua, Kita, the Koyi Pada, no Koyas, Waria, no Bawa, Nia Pata, Elo Darapo Mawa, join the Bawa Lapete, Elo Darapo Mawa, join the Eta Wasoka, Elo Dawan, the Soka, Kazdao, Siori, his story, you put the video, his story, you put change, on the Dara Fuini, what the Bodo Dara Fu, or not a Bodo Bayer, or Bodo. For just bear no matter, it's the one the most dream. Hello, Padimba. Hello, Padike, your bad. You are hold the bow, roll it. See a tarire. It's the one you don't know. Back and I love Padimba. It's the one I'm looking for. Enjoy one. It's the one you don't know. Padimba, you don't know. Probably today, you don't know. Big garage here. So, please save your bad. No, no, Beko bow, roll. His story could change. You want that? What a genius. Long the Padura. So, Bawa la Beko. And enjoy one. Sopo ma dara fun mi. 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 Sopo ma dara in the name of Jesus, God, in London, no, like that alone. One say, Adodo, or do come back. Yes, one say, Adodo, do come. They're not service in one of them. My bad, do I pray for you? My girl, one. I will pray for you. Ne ori phone. No congestion. Aye ya phone. Amen. O ma dara phone. Amen. E pade awon obere wa loni. O ma ni agbara special program. Make him me. I'ma bless awon obere. I'ma bless awon okunrin. Awon okunrin je ko won kaju aye won. O gbodo kaju aye re. Awon obere ti won gbadun be yawo won. O gbodo gbadun be yawo e. Olorun gbodo be aye re. Story e gbodo change. O ku sowo re. Mo ti je ise fun. Oh, make him mad.
ite wa loke e darapo mo wa ni ori Facebook baba ti dago me wa bo e jo e wa lori ko Jesu wa ri anugba Olorun wa bi aye re story e ma che woni story e ma che woni story e ma che woni story e ma che so pe mi le ri kan won ko lo abe lo ma ri bo ba ti san ore ma je mu re abida abida me wa re e abo fe ta woli lo o fe support program yi e Olorun ni lo e lowo e Olorun ni o ni lo e ko fi support program yi program yi o gbono duro e lowo nitori pe program yi ko gbono duro be si ni Olorun Olorun lo ni olo o le fe se kan la fo loruko Oluwa aye ra dide o ba fi se olokan lati se oko so se se abo fe san ore re abo fe san ore majemu tabi da me wa o ya ko number 30 32 67 0285 bole kan si 30 32 67 0285 Mustafa Solomon Moses do ma gbe jade ni First Bank loruko Jesu wa ri anugba Olorun abi aye re wa kore totun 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 loruko Oluwa eyi te ti so na maje mu ate te ti san ate te be san lode emi sule fun yin loruko Jesu maje mu Olorun ati agbara re to bi de owuro sile maje mu Olorun eyi to mi pe mi maje mu Olorun to mi da oro le mi ni ori maje mu Olorun ti mo fi ke pe ni odun kan gbako 365 days Olorun mo pe loruko Jesu ko bi aye re dide o so di la ko pade ala mi mo wa pade ala mi wa pade ala mi e de dara fun eje olojo bi oni e te se wode anniversary mo gbadura fun yin loruko Jesu ba lo ko wonu aye re ki tere ko yi pada o go ko jade wa ri mo mo lo ma ri mo e de dara fun o se bi oba happy birthday and happy wedding anniversary Jesu de ti re mo ba bi pe o pada bo o fe re de o pada bo o ne dajo ododo o pada bo o fe re de o pada bo o ne dajo ododo Jesu Jesus oh, is expecting you. Don't forget that. He has promised that he will come and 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 come agbara to ngba ni la ma sise iwo le ri kan je ka jo pade ni se bi oba awi atadu 140 days apostle Dr. Simon Mustafa JB baba se bi oba Oluwa pa lase fun mo ti bere nitori emi ati ani afi ko ri po wa si bi pade adura yi lojojumo o iwe Jeremiah ore 17 ese keri la Oluwa ti se tan lati gba ola odi dada ko ola awi atadu ni 140 days ti bere lati Sunday August 14 ti wa Saturday December 31 odun yi ni atu aya ma bo ni se bi oba headquarters ati ni gbogbo ijo wa Seed of Christ God in Church Worldwide Branches si aroye re to Olorun wa Oluwa